After casting the Ifa, Orunmila inquired why the Orishas consistently failed to include Osun in their activities. They responded that the reason was her identity as a woman. Orunmila cautioned them to always extend their invitations to her, emphasizing that they were viewing her through a narrow lens and overlooking her immense power. Upon hearing Orunmila's insights, the Orishas expressed their gratitude and began to actively seek counsel from Osun, resulting in a smoother progression of their endeavors. Please note, as of now, these are the documented names of Irunmole that came to earth among the 400 that was mentioned, which is called Irunmole. You could recall that in our previous video, we mentioned the first and the second bashes that came down to earth during this time. The first bash, Ọbàtálá, Gwede, Ìyàmí, Òyígí, Àjàlọ́run tọ̀run, Afẹ́fẹ́lẹ̀lẹ̀ awo ìsálayé, Oyinfẹ̀rẹ̀ awo àlọ́run, Agogo ṣékété mọ̀lẹ́jìgbò, Ọ̀pẹ̀pẹ̀ alẹ̀, Àṣẹ, Àbá, Lálọ́lá, Ìmọ̀ràn, Ìjókòó bíríkìtì kalẹ̀, Ojúrere ń wò wọ́n, Ìlẹ́ ọmọ olókun. The second batch, Lágbó Òkun, Àjàgà, Ológbòjò, Ọ̀sanyìn, Ṣànpọ̀nná, Ògún, Ṣàngó, Èṣù Ọ̀dàrà, Gbúùkú, Pẹ́pẹ́, Òrìṣà oko, Báyọ̀nì, Ọ̀rẹ́, Ọ̀ṣun, Boríborí, Ẹ̀gbà, Èṣe. The third bash, Odù, Ọya, Orò, Mọ́lẹ̀, Ọjọ́, Ìjà, Ọ̀ṣọ́ọ̀ṣì, Yemọja, Ahọ̀rànmọ̀jà, Yemò, Ajóríwin, Yewa, Òsùngàgà, Ẹ̀yìnlẹ̀, Ọ̀rẹ̀. The fourth bash, Ajé, Ògúngúnnísọ̀, Ìrẹ̀lẹ̀, Ọba tapatapa, Ọbàtáàṣà, Ọbàkálà, Ìdí Ìgbò, Òrìṣà gbétọ́, Ọba nímoró, Iyọ̀, Òrìṣà oko, Òfúnnù, Àgbèrí, Ìgbò, Lájọ̀run, Pẹ̀hẹ̀pẹ́. The fifth bash, Ẹ̀rọ̀n, Èrèlú, Òkòròwò, Ọbaálá, Jẹ́lẹ́pà, Ìjóríwó, Eléèkó, Èlékú, Ìṣẹ̀kì, Ẹ̀tọ́kọ, Ẹlẹ́fọ́n,
òṣìkíà kóńtótó ọ̀rúngbẹ ògè àfọ̀n. The sixth batch àyàngalú olókun ọlọ́sà ajéṣálúgà ògbòró gúlútú ajagun ìjímàgòdò kóhun máka à ń tètè gbáyé gbọ́run àhàjà ẹ̀là ṣòyọ́wò ẹ̀ta ikú àásán ìgèdè àpèta èpè ajagunmọ̀lẹ̀ àpérè eégún ẹgbẹ́ láǹfẹ́ àjàngélé ọ̀rànfẹ̀ ṣìgìdì ọ̀run aṣúlẹ̀ kúbèrè mugi. These individuals are the progeny of the Awo of Orunmila, whom he brought from heaven, transforming them into Irunmole on earth. To this day, Babalawos reference their names for a deeper understanding of Ifa. The eighth batch Araba, Olúwo, Akọ́dá, Aṣẹ̀dá, Ariwo, Erinmi, Alára, Ajérò, Ọ̀wárọ̀gúàga, Èjìó, Ọlọ́wọ̀, Eléwì, Èsìkíawo, Alákéjì, Àjàláwo, Odùgbọ̀nà ẹkùn. The ninth batch Àgbọ̀ngbọ̀n, Èésà jẹkujẹku, Àlọ́ràn, Kúrékùré, Àjítare, Ẹjẹmu, Aránṣán, Agírí, Àwíṣẹ, Ba Ẹ̀dú, Ṣẹ̀kúndá, Ọ̀tàmọ́yìn, Sárépawo, Àgúnsin, Tẹ̀dímọ́lẹ̀, Baálẹ̀ Ìyẹ̀rẹ̀. The 10th batch Tàmì, Ìjá, Ìdẹ̀bì, Moko, Màgòdò, Edelúmoro, Nọ̀pà, Ògégbó, Adìẹ, Ṣeréfùsì, Lùbàmísàn, Mọ́sà, Lásẹ̀yìn, Olúgbó, Bàjẹ̀lú, Ewújàgborí. The 11th batch Yẹbẹ, Ọ̀gágárìgá, Oroko, Alájèrò, Yóbìrìkú, Ládéyọríjù, Ayéjìnlọ́fà, Yòórò, Ayé ilé, Ògbórọ̀, Ayé òde, Ọmọlúọ̀gọ̀, Ìyáworo, Ọbamẹ́rí, Èjìdá, Ológùngùnmàrè. The 12th batch Aṣàwo, Káwolẹ́yìn, Alámọ̀, Ọ̀ṣẹ́ẹ̀túrá, Àjànà, Ìrọ̀mìnì, Ọláigbó, Ẹni ọmọjọbí, Ẹni ọmọ aṣàwòrò défẹ̀, Kékeré mo ti fẹ̀ wá, Àgbà dúdú orí ìpàkọ́, Ẹ̀mí kẹrọ̀, Ṣàṣọ́rẹ́,
Olójùwá, Olúgbùnrin, Ànàmọ́ṣìn lọ́rùn ọ̀pẹ. Among the 12th batch, the last 10 Irunmole were sent to earth by Olódùmarè during a time of escalating challenges. These 13th Irunmole are the children of Oromila who arrived on earth independently. The 13th batch, Ejiogbe, Oyeku, Iwori, Odi, Irosun, Ọ̀wọ́nrín, Ọ̀bàrà, Ọ̀kànràn, Ògúndá, Ọ̀sá, Ìká, Òtúrúpọ̀n, Òtúá, Ìrẹtẹ̀, Ọ̀sẹ́, Òfún. To be continued.